Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ètò Kò Sí Mìmí fẹ́ dé. Kò Sí Mìmí lètò ètò ní Kò Sí Mìmí. Lórí ètò Kò Sí Mìmí lénìí láti ọwọ́ ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwabùkọ́lá Àyàkó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mìmí lénìí, ìfitónilétí ni mo mú wá. Ìfitónilétí. Kí a tó bẹ̀rẹ̀ ètò, mo fẹ́ kí olúkúlùkù wa kí a lọ sí ilé ìwẹ̀ wa, kí a lọ mú àwọn ọṣẹ ìfọnu wa, ẹ jẹ́ ká lọ mú jáde. Lórí àwọn ọṣẹ ìfọnu wa la fẹ́ ṣe ìfitónilétí ní àkókò yìí. Ọṣẹ ìfọnu wa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọṣẹ ìfọnu yìí wọ́n póríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn ohun tí wọ́n fi ṣe kẹ́míkà alápòpọ̀ ni, tó jẹ́ wípé kò dára fún ìlera wa rárá. Ṣé àtìmúdé? Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ báyìí. Èmi ò wá láti wá polówó ọjà o, mi ò sì wá láti wá bọjà jẹ́ fún ẹnikẹ́ni, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí a mọ̀ ọ́. Ó nìyí, ìkan ni mo mú lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀. Ní ibi tán kọrúkọ ẹ̀ sí, òdì kejì rẹ̀ ni. Ibi tán kọrúkọ ohun ìfọyín yẹn sí, apá kejì rẹ̀ ni wọ́n máa ń sábà kọ sí. Ẹ jẹ́ ká wá wo ọwọ́ ìsàlẹ̀ báyìí. Lọ́wọ́ ìsàlẹ̀ pátápátá, àárí máàkì tán fi síbẹ̀. Eléyìí tí mo mú dání yìí, máàkì dúdú ló wà ńbẹ̀. Ṣé ẹ rí eléyìí tó ní máàkì dúdú àti eléyìí tó ní máàkì pupa, ìlà dúdú àti ìlà pupa? Ìtumọ̀ rẹ̀ ni wípé ọṣẹ ìfẹyín tí o rà yìí o, gbogbo rẹ̀ àpòpọ̀ kẹ́míkà la fi ṣe. Àpòpọ̀ kẹ́míkà òun ni a fi ṣe. Tí ẹ bá ti lọ sí ọjà tí ẹ fẹ́ ra ọṣẹ ìfọyín, ẹ wò ó dáradára, ẹ wo ìsàlẹ̀ rẹ̀. Tí ẹ bá ti rí máàkì dúdú tàbí máàkì pupa níbẹ̀, ìyẹn túmọ̀ sí wípé ọṣẹ ìfọyín tí ẹ mú dání yìí o, àpòpọ̀ kẹ́míkà ni ó jẹ́. Màá tún mú mi ìbọ̀ báyìí. Òmíràn tún leléyìí. Òmíràn eléyìí nù ní. Máàkì tí wọ́n wà níbẹ̀, àmì tó wà níbẹ̀ jẹ́ àmì olómi aró, blue, olómi aró. Kí ni ìtumọ̀ olómi aró yẹn? Olómi aró yẹn ń sọ fún wa wípé ìlàjì kẹ́míkà, ìlàjì tiwantiwa kì í ṣe kẹ́míkà. Ìlàjì kẹ́míkà, ìlàjì tiwa ní tiwa tí kì í ṣe kẹ́míkà. Ó jẹ́ 50-50. Òyìnbó á sọ pé 50-50. 50% chemical, 50% inorganic, àbí? Is it organic or 50% tiwantiwa. Then ìkẹta leléyìí tí mo tún máa mú wá yìí. Ẹ jẹ́ ká wo ìkẹta yìí dáadáa. Ṣé rí ìsàlẹ̀ rẹ̀? Ẹ ti rí ìsàlẹ̀ pátápátá. Àmì green ni wọ́n fi sí. Green, àmì green, ìlà green ló wà ńbẹ̀. Green túmọ̀ sí ìlà ewé, aláwọ̀ ewé, bí irú aṣọ tí mo wọ̀ yìí, aláwọ̀ ewé. Green yẹn ló túmọ̀ sí wípé eléyìí o kò ní kẹ́míkà kankan nínú rárá. Ó dára fún ìlera ara wa. Kò ní kẹ́míkà kankan nínú rárá. Ó dára fún ìlera ara wa. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ kékeré ní àkókò yìí, wọ́n ní diabetes, wọ́n ní cancer, wọ́n ní high blood pressure. Ọmọ kékeré, bóyá ara àwọn nǹkan wọ̀nyí náà ni ó máa ń fà á, ló fà á. Bóyá ara ẹ̀ ló fà á. Àwọn tó bá ti jẹ́ kẹ́míkà, tó ló jẹ́ kí n rántí nígbà táwa wà ní kékeré, nǹkan tí inú wa ṣe máa ń dùn tá a bá fẹ́ wẹ̀ láàárọ̀ ni wípé a máa rí toothpaste, àárílá, àárikólá. Nínú wa ṣe máa ń dùn tó bá ti ní ká wá wẹ̀ láàárọ̀, tó bá ti ní á wá wẹ̀, torí pé a mọ̀ wípé a máa pọ́n toothpaste lá. Bẹ́ẹ̀ sì ni àwa tá a jẹ́ abiyamọ tá a láwọn ọmọdé. Ẹ jẹ́ ká máa kíyèsí àwọn toothpaste tá a bá fẹ́ rà lọ́jà, àwọn ọṣẹ ìfọyín. Ẹ má jẹ́ ká máa ra àwọn tó jẹ́ kẹ́míkà o. Wọn ò dára fún ìlera ara wa rárá. Àwọn tó ní kọ́lọ̀ olómi aró yẹn, ìyẹn sì ṣe é fewé mọ́. Kì í ṣe pé ó dára náà jù lọ. Eléyìí tó dára jù lọ ni eléyìí tó ní àwọ̀ ewé, ìyẹn ló dára jù lọ nítorí kò sí kẹ́míkà kankan nínú ẹ̀. Ó jẹ́ kí n rántí ìgbà tèmi tilẹ̀ wà ní kékeré, ọ̀dọ̀ arúgbó lèmi gbé. Ẹyọ kan tí n bá rà báyìí, tí ìyá mi bá rà báyìí, ó lè jẹ́ odidi ọdún kan ni màá fi lò ó, torí kò ní gbé lé mi lọ́wọ́. Ó máa wá agolo rọ́ọ̀bù, á bá mi tẹ̀ sínú ẹ̀. Eléyìí tó tẹ̀ sínú agolo rọ́ọ̀bù yẹn, ó lè ṣeéṣe kó jẹ́, á ti sọ fún mi pé eléyìí tí mò ń tẹ̀ sínú agolo rọ́ọ̀bù yìí o, ọ̀sẹ̀ méjì ni kí n fi lò ó. Ọ̀sẹ̀ méjì ni kí n fi lò ó. Ẹ̀yin náà ẹ mọ̀ bá agolo rọ́ọ̀bù ṣe rí.
èmi náà yára máa tọ́ tíntíntíntíntín. Ìgbà tá a wà ní kékeré tá a bá ní kòkòrò kan wà tí wọ́n máa ń pè ní yọ̀rọ̀ lẹ́nu, ìyá mi ó máa wá papansílè. Tá a bá ń sọ̀rọ̀ nípa papansílè jẹ́ ẹ̀fífọ́ abọ́ àwo. Fún àpẹẹrẹ, ẹ wo kọ́ọ̀pù tí mo gbé lọ́wọ́ yìí, ife ìmumi yìí, tó bá fọ́ ẹ̀fífọ́ ẹ̀, á wá lọ, òun ni wọ́n pè ní papansílè. A máa lọ, ó máa di lẹ́búlẹ́bú, ó máa ṣe lẹ́búlẹ́bú, kò ní kankan nínú, a fi máa fọnu. Ìgbà míì èédú náà ń fọnu, eyín máa dá ṣáká. Igi ewúro a fi run pákò. Àwọn pákò kan wà, pákò ata, ìyẹn téèyàn ò bá lágbára èèyàn ò lè lo pákò ata o, torí irú pákò tí ìyá mi máa ń lò ńgbà yẹn nìyẹn. Á fọ yín, á dá ṣáká. Tẹ́ ẹ bá gbómi ẹ̀mí, gbogbo ọ̀fun yín á ta yín lọ. Mo sì mọ̀ wípé bó ṣe ta yín lọ sínú ọ̀fun nínú yín yẹn, ó ṣiṣẹ́ dáradára. Pákò àyàn, wọ́n pè ṣé àyàn àbí àyàn? Pákò àyàn, pákò ata. Àwọn tó máa ń kiri ẹ̀ wà káàkiri, gbogbo àwọn kiní wọ̀nyẹn oníṣẹ́ tí wọ́n ṣe. Pákò gangan wà, original pákò, tó jẹ́ pé tẹ́ bá fi fọnu báyìí ó máa ru, á fọ ẹnu yín dáadáa. Ẹ má jẹ́ ká sọ pé ayédáyé òyìnbó àgbàgbé àwọn kiní wọ̀nyẹn. Gbogbo àwọn kiní wọ̀nyẹn náà lóríṣẹ́ tí wọ́n ṣe lára. Kódà gẹ́gẹ́ bí alákọ̀wé gan, tẹ́ bá sì ní pákò sílé, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ kẹ́ máa lò lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Ìyẹn náà sì dáa pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ o, mò ń lò ó, mo fi ń fọnu, mo fi ń ṣe gbá, mo fi ń ṣàwo, ìyẹn náà dáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Tá a bá rí àwọn nǹkan eléyìí tí mo ṣe lénìí yìí pé ó dára fún wa, ẹ jẹ́ ká fi ṣọwọ́ sáwọn ènìyàn wa, àwọn tó ti ń ṣàbíyamọ, ká fi ṣọwọ́ sí wọn kí wọ́n gbọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́, àní àìsàn ò ní ṣe wá o, ààbò Ọlọ́run á dájú lórí wa. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi, ìyá rere, ìyá èèyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere lórí Ètò Kòsímìmí lénìí. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí Ètò Kòsímìmí, ìpàdé wa bí oyin o, ká fire pàdé o, ó dàbọ̀.